the headquarters of all the ministries in Ogun State. As a matter of fact, this is the new secretariat complex, popularly known as Oke Moso. This is a very brand new building. All the ministries have been moving for some months now. Everybody seems to be settling down right now. Probably we're looking forward to much more efficient services from the civil servant. So if you have one or two things to process, hopefully you will no longer be asked to come on Mondays. The problem has always been come on Monday, go to Oke Moso, go to Oke Liwu, or go to somewhere. But now you don't have to go to other places. All you have to do is to move from one ministry to the other. We look forward to improved services from Ogun State ministries. Long live the new secretariat. Long live the governor of the Gateway State. Solidarity, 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 solid
Damilola Fajan, a lawyer who was killed meters away from her house by stray bullets from the crossfire between OPC vigilante and oil pipeline vandals in Arekpu. Their procession takes off from Bridgeland Estate through to Arekpu main gate, and then to the Olu of Arekpu's palace. Residents of
Beachlander State in Arepo, Ogun State, Nigeria, taking a solidarity walk for the loss of their neighbor, Damilola Fajano, who died in a gun battle between OPC Vigilante and oil vandals in this area. They're taking a walk now to the Kabiyesi's Palace in Arepo to air their grievances. In fact, it's a big loss and a big blow to the community. She saw a young lady coming back from work. She was shot innocently. We are tired. We are appealing to the government. Please help us. Her death is very painful to every one of us in that estate because she was a young girl, and every mother will feel this. The traditional ruler is unavailable to receive the protesters. This, however, does not stop them from making their demands known. We are here at the palace to let the palace know that we are not safe because of the presence of the militants, the oil pipeline vandals, who are always at war with the security people, especially the OPC guys who were appointed by the government recently to come and protect and guide the oil pipelines. I understand that the palace was informed of our visit here this morning, so I'm surprised. I really don't know what to say. I'm tongue-tied, really. I never expected that this whole palace would be empty. It has never been like this before. No one is happy concerned what is happening. The Oba's aide sees things differently. In the first instance, his principal had an equally important engagement. That's why he's not here to receive the protesters. Secondly, he believes that the protesters should share part of the blame for the activities of the vandals. Everybody know clear that this ugly thing, they come through the river. But the fact is that if the residents that are living here are not accommodating them, believe me, they won't be able to do it successfully. These people, they come in through, they have a channel, and there's a gate on all these streets. And they have security at this gate. If the security are not complying with these people, where would they pass? But for Beachland residents, buyers of fuel from the vandals forced their way into the estates despite installed barriers. Most of the landlords here has done their best in trying to provide security. But most of the time, take example of our security gate here. Most of the time in the night, these people came and overpower security and break the keys. If they want to be sincere with themselves, they should know that we have the main entrance gate right there at the Arepo bus stop, where the main security is supposed to be provided. That's where those people who come from outside to come and buy come in, and that's where they used to go out. This is late Damilola Fajana's residence. The distance from where she was killed is quite close. My brother called me around 8 o'clock, informed that his wife is late. It's a little painful because I got married last year, February 22nd. And the lady was 6 months pregnant. Oil pipeline vandalism takes place quite regularly in Arepo. Now, with the death of this innocent passerby, and indeed others who have lost their lives in the course of this illegal business, those in authority have their hands full, as the people say that all this must stop sooner than later. Temple Ashaju, Channels Television News. Ọkọ pataki ni eto irinọ to dara je ninu awon ohun elo to ma mu ilosiwaju ba awujọ idini yi to fi je wipe ijọba lo ni ranran fi ma nwa ona lati ri daju wipe
lilo bibo awon eyan won ati awon ohun oro aje won lo laisi idiwo kankan nipa pipese awon ona ti o dara ijoba gomina ibikunle amosun togori alefa ni nkan bi odun meta ati die seyin nipinle ogun na ku gbeyin ninu akitiyan ati ri daju pe gbogbo oju popona re dun rin ni imoriri ipa pataki ti oju popona to dara to dun rin ko ninu idagbasoke eto oro aje awujo gomina ibikunle amosun ri daju pe ọkan pataki ni isatunse ilu ati ipese awon ohun amuludun je ninu eto pataki marun ijoba re ni bayi awon aseyori lolokan ojokan lo wa ti bere si ni foju han kaakiri gbogbo ijoba ibile ogun to wa nipinle ogun bayi lori eto isatunse awon oju popona wa lara igbese akoko ijoba gomina ibikunle amosun lori ise isatunse ati irapada ipinle ogun ni isatunse awon oju popona ti won ti dalapa tele ri wa ati lila awon titun miran eleyi ni ijoba ise lati tubo si gbogbo ekun idibo meteta to wa nipinle ogun sile fun ilosiwaju eto oro aje gbogbo awon ekun idibo wonyi ogun west ogun east ati ogun central ni o ti ri owo ijoba lori ise isatunse awon ona ko wa won lara awon ona naa lorisirisi lati ri eleyi to gun to ibuso kilomita 10 si 14 lawon agbegbe kan lati wa ri daju pe gbogbo awon ise oju popona naa wa ni ibamu pelu ti igbalode lati ori awon ti won satunse won lori awon ti ijoba sese nla orisirisi awon eronja oju popona to gbode oni mu lo wa nibe lara won lati ri awon oju agbara omi ibudoko afara moto loke to fi dori afara alafeserin soda ati bebe lo gẹ́gẹ́ bí ó ṣe máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú kan tí ilé wọn tàbí ilé ìtajà wọn wà lẹ́bàá títì ní ó ní láti fàyè sílẹ̀ fún àwọn iṣẹ́ àkànṣe fífẹ ọ̀pọ̀lọpọ̀ ojú pópónà wọ̀nyí lójú fún ìlọsíwájú ìlú nítorí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé wọ̀nyí ni ìjọba ní láti wó lulẹ̀ kí wọ́n lè bá fàyè gba àwọn agbaṣẹ́ṣe tí wọ́n gbé àwọn iṣẹ́ náà fún láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu àmọ́ ṣá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ gómìnà ìbíkúnlé amosun a kò lè fọwọ́ yẹpẹrẹ mú àdúró ti àwọn ará ìlú wọ̀nyí tí wọ́n pàdánù àwọn nǹkan ìní wọn nítorí náà ó wá gbóṣùbà fún ìgbésẹ̀ akọ wọn eléyìí tí ó ní wọ́n ṣe fún ìlọsíwájú ìpínlẹ̀ ogun gbogbo àwọn tó wá faragbá látàrí iṣẹ́ àkànṣe àwọn ojú pópónà wọ̀nyí ni ìjọba rí dájú wípé wọ́n san owó gbà má bínú fún láfikún fún àwọn tó tún ní ilẹ̀ díẹ̀ láwọn ààyè wọ̀nyí ìjọba yìí tún ràn wọ́n lọ́wọ́ láti tún ilé wọn kọ́ bàbá wa náà ló ní pé tígi bá wó lugi tó ké lakọ ń yọ tá a bá ṣáàrin ìlú a lè dẹyìn ṣé báwọn kan ti wà ń bí tẹ́lẹ̀ mi ò fi bú wọn o àwa là wá wò pé èyí tá a dé yìí o àfi ká wá ètò pé a gbọ́dọ̀ ṣe kínní ogun state rẹ àfi kódà bíi ti ìlú ọba bíi ti london bíi ti america bíi ti dubai bíi ti gbogbo ẹ̀ ni kò ṣe iṣẹ́ ọjọ́ kan àwa bẹ̀rẹ̀ ni owó ta owó gbà má bínú tá à ń san padà fún wọn ká tó rí san àti ìsan tán náà àwọn míì díẹ̀díẹ̀ ta tún ṣẹ̀ṣẹ̀ ń ṣe àti ìgbà bẹ́ẹ̀ rí i pé a ti fún àwọn èèyàn púpọ̀ nínú wọn. kíkọ́ àwọn ọjà ìgbàlódé ní àwọn ọjà bíi ṣàpọ́n ìtòkú omidan àti ìsàlẹ̀ gbẹ̀yìn tún jẹ́ ọ̀nà kan tíjọba gómìnà ìbíkúnlé amosun tún gbà láti rí i dájú wípé gbogbo àwọn ìyálọ́jà àti babalọ́jà tí wọ́n pàdánù ilé ìtajà wọn ní àwọn agbègbè wọ̀nyí ni wọ́n tún fún ní àwọn ilé ìtajà ìgbàlódé mìíràn láti máa tajà wọn lọ tí iṣẹ́ bá parí lórí wọn.
awon mi to je awo oja e ati nse oja mi awon oja yi o a ni gbe fun won lofe o amo sa ati ya foto gbogbo awon to wa nbe tele a ma wa fun won pada wi pe e kokko lo fun bi osu mefa yi lofe na leyin yen ka wa joko bo je toro ni bo je sisi le ma ma so fun bi odun marun amo se to ba ise fe wa ra iyen lo ma so wo be awon to tin wa nbe tele ati ya foto gbogbo won atan to wa loju titi yen tele ati se laarin oja ninu bi oja ta ise se oja gbalode de ni oja to je pe a fe lo to wa se ma ma wa bi kan kiri ti wonu ma ma ba wa rara o ati se ile to ile gbogbo e sibe ati se awon oja to je wi pe ninu oja wa nbe air condition ti wa nbe fan wa nbe to ni kaluku ba fe o ti wa nbe leyin oju popona ibara ita eko oke sokori totoro to fi de ita iyalode lo si akin olugbade eyi ti joba kokko gbe se lati fi ilana bi awon oju popona gbodo sire ni ipinle ogun ise akanse oju popona nla meta miran to ni ijoba gomina ibikunle amosun gbe se laarin gbungun ilu abeokuta ti se olu ilu ipinle ogun eleyi ti o wa labe ekun idibo ijoba apapo ogun central awon ona woyi wa laarin ibuso kilometer 9 si 12 amo sa pelu idahun si ipe awon ara ilu lati tumo awon ise akanse awon ona ohun debi ti won ko lero de ni bere opopolopo won ni ijoba tun ti fi kunju bi won se bere won lo fun apere oju popona ojere si adatan ise akanse oju popona yi bere lati agbegbe iyana oloke lo si mo junction awon ara ilu tun ke si ijoba lati mu ise oju popona na de agbegbe mudalawa stadium laarin oju popona yi kan na lati ri awon ona miran ti ijoba tun se bi oju popona onikologo lo si omida isala igbeyin to fi de sapon ijaye lo si iyana mortuary junction olorun sogo lo si oke lanturu abiolawe lo si mo junction to fi de asero lara awon eronja oju popona ti joba yi tun ri daju wipe won wa lawon ona wonyi ni oju agbara omi ona elese ise mimu ere sisa awon onimoto mo niwon to fi dori ina oju popona to n dari awon awako awon afara moto onile ati oloke naa tun wa lara awon ise akanse nla ti ijoba gomina ibikunle amosun tun gbe se lawon oju popona wonyi lati le ri daju wipe awon ona naa lalope afara moto oloke eyi to wa nibara eyi to je akoko re ti ijoba yi ko naa tun gba ori ona ojere adatan yi koja ise pipari afara moto yi je okan to se afihan adisokan ijoba yi lori imuse afojusun re lori ipese ohun amuludun ni ipinle ogun laarin afara moto ibara ati afara moto sapon ise kiko afara moto onile meji miran tun lo lowo ni agbegbe isale igbeyin eyi ti ise ti debi to lapere lori won gbogbo awon afara moto wonyi ni won wa ni ibamu pelu ohun ti won pe ni ogun standard ni paapaa pelu bi won ti se ri wipe won fe daradara lati ri daju wipe won laaye lati gba lilo kabo opolopo moto lasiko kan naa ise akanse pataki oju popona miran to tun lo lowo bayi ni ilu abeokuta ni eleyi to bere lati agbegbe oju popona OGTV ajebo lo si oju popona agoba eleyi ti won tun ti mude enu gada bayi ise ti debi to lapere ni oju popona yi ti won si ti pari awon abala kan nibe ise oju popona ajebo si OGTV yi tun gba oju popona FMC di abakoja ni aye yi won ti da oda si ona naa ti won si ti pari ise lila oju agbara omi ati ona elese nibe awon to samulu ona naa si ti bere si ni gbadun won bayi bákan náà ni iṣẹ́ ti débi tó lápẹẹrẹ ní orí afárá mọ́tò olókè tó wà ní agbègbè sàpọ́n àti ìtòkú tí ìgbàgbọ́ sì wà wípé láìpẹ́ láì jìnà ìjọba yóò ṣiṣọ́ lójú wọn
pẹlu ibi ti ise de lori awon afara moto mejeje yi o tin safihan imuse ileri ijoba lati ko irufe afara moto eyi ti o kokoko si agbegbe ibara si ibi yi na eleyi ti o mu ki ipinle ogun fakoyo laarin awon akegbe re. Iṣẹ́ tún ti fẹ́ parí ní ojú pópónà Àgọ́ọ̀bà eléyìí tí ó fẹjú dáadáa tó lè gba mọ́tò mẹ́wàá lẹ́ẹ̀kan. Síwájú sí ojú pópónà NNPC lọ sí Lẹ́mẹ lọ sí ìyànà mọ́ṣúárì tó fi dé Abiolawe tún jẹ́ ọ̀nà kan tíjọba yìí ń ṣiṣẹ́ Ogun Standard níbẹ̀. Gbogbo àwọn ohun èròjà ìgbàlódé bíi ọ̀nà fún àwọn ẹlẹ́sẹ̀ iná ojú pópónà tó fi dórí ojú àgbàrá omi ni wọ́n wà ní ojú pópónà yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n tún ti mú ẹwà bá ojú pópónà yìí. Ojú pópónà má dojú tì mí lọ sí Mudashiru Lawal Stadium tó fi dé aṣérò náà tún jẹ́ ojú pópónà kan tí ìjọba yìí ń ṣiṣẹ́ lé lórí nílùú Abẹ́òkúta tí iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí níbẹ̀. Gbogbo àwọn tó ń ṣàmúlò ọ̀nà yìí ni wọ́n ti ń lọ kábọ̀ níbẹ̀ pẹ̀lú ìrọ̀rùn láìsí ìṣòro kankan. Lára àwọn iṣẹ́ àkànṣe ojú pópónà mìíràn tí ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun tún gbé ṣe ní ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ Ogun Central ni a ti rí iṣẹ́ ìṣàtúnṣe ojú pópónà tó gba abẹ́ afárá mọ́tò Màgbòrò kọjá. Wọ́n ti ṣe líla ojú àgbàrá omi àti ọ̀nà aláfẹsẹ̀rìn ní ojú pópónà yìí tí àwọn awakọ̀ sì ti ń gbádùn ọ̀nà náà. Ikún ìjọba yìí tún ti bá iṣẹ́ débi tó lápẹẹrẹ lórí iṣẹ́ àkànṣe ojú pópónà ìjoko lọ sí Àkútè lọ sí Alágbolé. Ìjọba yìí bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe ojú pópónà yìí látàrí ìṣòro táwọn tó ń ṣàmúlò rẹ̀ ń kojú látọjọ́ tó ti pẹ́ tí ọ̀nà náà ti wà ní ipò àlàpà. Àmọ́ báyìí ojú pópónà Sango Ijoko tí wá tún ti dára sí ju tàtẹ̀yìnwá lọ látàrí iṣẹ́ àkànṣe tí ìjọba ń ṣe níbẹ̀ báyìí tó sì ti mú ìrọ̀rùn bá àwọn ará agbègbè náà. Bákan náà iṣẹ́ tún ti débi tó lápẹẹrẹ lórí àwọn afárá mọ́tò lókè márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà ní orí ojú pópónà yìí. Àwọn afárá mọ́tò ọ̀hún ni eléyìí tó wà ní agbègbè ọgbà Ayọ̀ níjoko, èyí tó wà ní Arárọ̀mí ní Odò Láǹbẹ, méjì tí wọ́n wà ní Àkútè àti eléyìí tó wà ní Alágbolé. Díẹ̀ ni àwọn ọ̀nà yìí nínú gbogbo iṣẹ́ àkànṣe ojú pópónà tíjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun ti gbé ṣe ní gbogbo àwọn ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ogun láàrin ọdún mẹ́ta àti díẹ̀ tó gorí àlééfà. Gbogbo eléyìí ló ti wá mú ìpínlẹ̀ Ogun rẹwà sí tó sì ti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìpínlẹ̀ Ogun tí wọ́n ti jẹ àwọn àǹfààní lọ́lọ́kan òjọ̀kan lábẹ́ àwọn iṣẹ́ àkànṣe onírànran tíjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun ti gbé ṣe ni wọ́n tún jẹ́rìí sí wípé lóòótọ́ àti lódodo ìrọ̀rùn ará ìlú jọba lọ́kàn àyà ìjọba yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń gbóṣùbà fún iṣẹ́ takuntakun ìjọba ní pàápàá jùlọ lórí iṣẹ́ ìṣàtúnṣe àwọn ojú pópónà wa èyí tí wọ́n ní kò tíì sẹlẹgbẹ́ rẹ̀ nípínlẹ̀ yìí. Mo
like ijoba baba amosu gan mo like ijoba won gan tori pe won ti try fun wa gbogbo bi won se se ijoba odun meta yi o te wa lorun kon tun lo si kon tun lo si la fe kon lo si daada ki won ma se daada kon le tun ba ma bubu si won lapo kon ma ri se kon ma ri baje omo won oni yoku nkan kan oni se won agbara olohun tori pe won try fun wa gan ijoba amosu da o an fe joba won si lekan si tori won se titi fun wa won se lewe ofe won se gbogbo nkan to mere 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 a ti e mo pe ogun state le da to yi awon na igba otun to de ka lo pepepepe lalafia olohun adomo won si o igba otun won na a ma tesi waju lo titi lai lai koni deku ogun state atubo gbadun daada o a fe won lekan si o lori bridge ti won se a riru eri ni abeokuta wa nbi ba to yeye pe ni won ba gba ton bi anet ya gboju adua pe ka anet e ni bridge iwon kan amo eni to ba ri hun ti o wa ni abeokuta nisin ka ma ti so popo ipinle o a ma sadua fun ni olohun a tubo ran lowo wa le se aseyori lagbara olohun second time yen won a lo lagbara olohun a de ti won leyin ihun re won a soju emi won lagbara olohun lola mekunu won a se elekeji la se yori sun kere gbapa fa kere moto akoko duro na pe eyan lo soja ko tete de iyan ti kuro nbe leyin yen awon oni moto papa tun gbadun e nitori moto baje loni o baje lola iyan ti kuro niyan so iyan ma ma ja gerege koni si wahala kankan mo mo tun gbaladura fun won wi pe olorun a je kemi won le pari e ngba temi won ba pari e tan e to tun ku ti won tun fe ba wa se emi won a le se inu mi dun gan lakoko yi papa fun ti gomina wa ibikunle amosun senator wa pataki adupe lowo olorun pe igba ti won ni ayipada nla nla yi o de ba ipinle ogun eta ti reti lati nkan bi ogbon odun seyin lati reti iru